Ẹ káàárọ̀ o ẹ̀yin ará ilé, mo tún ti dé o, Sisiijebu ti dé o, ẹ káàbọ̀ sí kọ́nà mi o, ṣé àlàáfíà ni mo bá gbogbo ilé? Ní ètò ní òní, a máa kọ́ bí a ṣe ń se pọ̀nmọ́, èyí tí àwọn olóyìnbó ń pè ní cow skin pẹ̀lú sweet potato, tí a tún lè pè ní pọ̀nmọ́ àti sweet potato sauce. A lè pè ní ọbẹ̀, a sì tún lè pè ní pọ́réjì. Oúnjẹ yìí jẹ́ oúnjẹ tí gbogbo ilé wa máa fẹ́ràn láti jẹ ní gbogbo ìgbà. Àṣà lè mọ ọjọ́ sọ lókun, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ní àkọ́kọ́, a máa nu pọ̀nmọ́ wa dáradára. A fẹ́ kí omi kankan ṣe sínú pọ̀nmọ́ yìí. Ẹ lè lo pọ̀nmọ́, ẹ lè lo ẹran, ẹ lè lo ẹja, ẹ lè lo chíkìnì. Èmi Ìjẹ̀bú ni mí, mo ṣe ń lo pọ̀nmọ́ mi. So mo ti nu pọ̀nmọ́ yẹn, mo ti wá ń da iyọ̀ sí báyìí. Màá tún wá da seasoning powder mi sí. So màá tún wá da ginger àti garlic powder mi mo dà sí yẹn o. Thyme mi ni mo wá dà sí báyìí. Màá wá ro gbogbo ẹ̀ pọ̀ tí àwọn olóyìnbó ń pè ní pé a máa marinate ẹ̀ pọ̀. So mo ti marinate mo ti gbèsè ẹ̀gbẹ́ kan báyìí o. Kárọ̀tì leléyìí báyìí. Màá wá máa gé. Ẹ máa rí àrà tí mo fi kárọ̀tì yìí dá báyìí o. Ṣé ti rí bí mo ṣe gé báyìí? Ṣé rí ṣéèpù tí mo fi gé? Ṣéèpù tí mo fẹ́ fi gé gangan nìyẹn o. Màá wá mú ata rodo 5, màá wá gé. Màá gé kékeré, màá gé kékèké. So mo ti gé tán báyìí. Àwa tá ti gé tán báyìí, àwa dà sínú píléètì kan, àwa gbé sí ẹ̀gbẹ́ kan. So ní báyìí, mo ti gé àlùbọ́sà mi ní kékèké. Màá tún gbé yẹn náà, màá gbé sí ẹ̀gbẹ́ kan. Màá wá mú ata, red bell pepper. Màá wá gé ní ṣéèpù tó rẹwà dáadáa. Ṣé rí bí mo ṣe ń gé? Ẹ máa wo bọ́wọ́ bí mo ṣe ń gé o. Bẹ́ẹ̀ máa ṣe máa gé tí yín náà nìyẹn, so that ọbẹ̀ yín á lè jojú dáadáa. Ṣé rí bí mo ṣe gé? Ṣéèpù tá máa lò nìyẹn o. Màá wá tún wá mú green bell pepper. Àá tún wá gé yẹn náà. Àá fún ní aláràbàdà ṣéèpù. Ṣẹ́rí ṣéèpù tá fẹ́ lọ fún eléyìí o. Mo wá mú sweet potato mi báyìí. Àwa máa píìlì ẹ̀ báyìí láti yọ gbogbo ìdọ̀tí ara ẹ̀ kúrò. So a ti yọ gbogbo ẹ̀ kúrò báyìí. Àwa máa gé wọn ní kéékèèké. Ṣé rí bí mo ṣe ń gé? Àwa máa gé ní sáìsì kéékèèké. Àní gbọ́dọ̀ jẹ́ kí sweet potato wa kó tóbi púpọ̀. Díẹ̀ a máa gé kéékèèké. Ṣé rí bí mo ṣe ń gé? A máa gé wọn kéékèèké. Màá wá mú pọ́ọ̀tì mi báyìí. Màá wá da òróró sínú pọ́ọ̀tì. Màá wá kó ṣé mo pọ̀nmọ́ tá ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ tá ti fi iyọ̀ pa, tá ti gbogbo magí pa yẹn. Àwa dín pẹ̀lú òróró yìí báyìí. Tá bá ti wá dín tán, àwa mú sweet potato, àwa dà sínú pọ́ọ̀tì yẹn náà pẹ̀lú
pọ̀nmọ́ tó ti wà nù rẹ̀ àwa dá mi díẹ̀ sí ṣé mo bá ti fi iyọ̀ sínú pọ̀nmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àkọ́ wá fi iyọ̀ kékeré díẹ̀ sí díẹ̀ kékeré iyọ̀ díẹ̀ sí báyìí àwa rò pọ̀ ṣé gbogbo á lè jọjú dáadáa àwa bo pọ́ọ̀tì wa kí gbogbo bá lè ṣe dáadáa so ní báyìí àwa gbé pọ́ọ̀tì ní ìkaná àádà òróró wa sí àádà bọ́tà wa sí bọ́tà wa yìí ṣe kókó ẹ̀yin ará ilé àwa da àlùbọ́sà tó ti rẹ́ sílẹ̀ àádà yẹn náà sí inú òróró yìí àwa ro gbogbo ẹ̀ papọ̀ kárọ̀tì wa tá a ti gé sílẹ̀ àádà yẹn náà sí àtàrọ̀dọ̀ wa lélẹ́yìí o àádá sí sódà ọbẹ̀ wa ò ní máa rìn wá láyà ṣe mọ̀ pé Yorùbá ni wá àárò gbogbo ẹ̀ papọ̀ báyìí àwa da green pepper wa sí àádá red pepper wa náà sí inú pọ́ọ̀tì yìí ginger and garlic powder àádá yẹn náà sí àwa ro gbogbo ẹ̀ papọ̀ ẹ̀yin ará ilé mi àwọn á da seasoning powder wa sí pẹ̀lú iyọ̀ kékeré díẹ̀ náà àwa ro gbogbo ẹ̀ papọ̀ báyìí àwa da gbogbo nǹkan tá a ti dín èmi ní kárọ̀tì èmi ní red pepper àwa da gbogbo ẹ̀ padà sínú pọ́ọ̀tì pọ̀nmọ́ àti pòtẹ́tò tó ti ń sè lórí stóòfù tẹ́lẹ̀tẹ́lẹ̀ sílẹ̀ àwa da gbogbo ẹ̀ papọ̀ síra wọn slurry wa lélẹ́yìí o corn flour àti omi díẹ̀ la fi pò so that ọbẹ̀ wọn dàbí pepper soup lẹ́nu so ilé ayé kí gbogbo ọbẹ̀ wa kó gbára jọ pọ̀ oúnjẹ ti délẹ̀ o ẹ wojú ọbẹ̀ ẹ múyán o ẹ wojú ọbẹ̀ ẹ múyán o ẹ ṣé o gbogbo ará ilé màá tún rí lọ́sẹ̀ tó ń bọ̀ ó di ìgbà o ire o.